owó yẹn irú owó yìí kí la lè fi ṣe òun ni ká kọ́kọ́ sọ ká tó máa rọ pé sáà lè fi san gbèsè bàbá lè fi ṣe ṣe rí Islam ẹ̀sìn tó pé ni tá a bá sì sọ fún yín pé ẹ̀sìn tó pé ni kì í ṣe báyà kàn fi ń pọ́n Islam nìkan o lẹ́yìn ìgbà tá a stọ́dì rẹ̀ tán tá a sì tún stọ́dì táwọn sísítẹ́ẹ̀mù míì sọ Islam respect pé gbogbo ẹni tó bá lówó òun náà ní ká gbówó kalẹ̀ fún àmọ́ tòun ti bẹ́ẹ̀ Islam ò fẹ́ kó owó waste pé ẹ kàn wá kí pẹ̀pá àdìgbà tẹ́ni ó bá fi wá bó láṣẹ mọ̀ à ń pè nínú Shariah à ń pè alókọ́tọ̀ lókọ́tọ̀ ní kí nǹkan sọnù kéèyàn yé wọ́n wá bí Ànábì sallallahu alaihi wasallam pé irú tó bá sọnù yẹn bó ní ká ṣe ṣe ẹ note tí nǹkan bá sọnù nǹkan tó sọnù ṣọ́ ó lẹ́ni tó ní àkànmọ́ ni ẹgbọ́n mi dìbà àpapọ̀ pé nǹkan sọnù ó ní ẹni tó ní nǹkan yẹn ṣùgbọ́n àwọn ò mọ̀ àpẹni ẹni majhul now ẹni tá a bá ti wá mọ̀ pàmò pé ó lẹ́nìkan wá lè trace ẹ̀ kí bó láti ṣe Ànábì sallallahu ní ká fi lọ ẹ fi lọ fún ọdún kan ó darí ìbà lílọ rẹ̀ èèyàn sọ owó nínú pọ́ọ̀sì lẹ́ẹ̀mà fi lọ ẹ̀ ní máa fowó lọ èèyàn sọ nǹkan tó wà ní àpò lẹ́ẹ̀mà fi lọ àbókùn tán fi sódà kọ́kàn àwọn èèyàn máa fà mọ́ mẹ́rin bá ti rókùn yóò bí kí láwẹ́ fokùn sí ẹni tó ń bá rókùn ni ó mọ béèrè nǹkan míì tán fokùn so pé ẹjọ́ ẹni bá rókùn kí ní kan wà mẹ́ ẹ̀ fi lè mẹ́rin tó ṣe Ànábì ní àrùn ìpìká àhá wá ìfàṣà nǹkan tó bá sọnù okùn tá a ti so ìlọ̀ fọdún kan wọ́n wá bí Ànábì sallallahu alaihi wasallam pé téèyàn bá he ràǹkúnmí ń kọ́ Ànábì ní málákà wàlà kí ló fẹ́ mú ràǹkúnmí ẹ̀wọ̀n tó mi pé ràǹkúnmí tó bá sọnù ń fẹ́ kan tóbi kọjá pé nǹkan kan lè gbé jẹ ràǹkúnmí tó kí ní ó gbé jẹ kílẹ̀ málákà wàlà don't touch kílẹ̀ dìgbà tẹ́ni tó fi ní yóò wà pé kò lè dàbí pé kò lè sọnù kò lè kú ràǹkúnmí ní endurance pé kọ́dà kó mọ̀ mú mi fún months kó má jẹun kò ní kú Ànábì ní kó mọ́ mú ṣẹ́fẹ́ fọ́ bí ẹwú bí Islam ṣe ń tó pé ìtumọ̀ ẹ̀ ní pé tó bá fi ilẹ̀ tó ní ó lẹ́tọ̀ ìkórì kò sí ní bàjẹ́ ẹwú méjì kéèkéé nítorí nìkan pé níta fi ní kó fílẹ̀ ní pé tendency pé kò ní bàjẹ́ tẹ́ni tó fi rí plus ó ní endurance wọ́n wá bí Ànábì pé ewúrẹ́ ń kọ́ Ànábì ní ewúrẹ́ ò híyà lák àwòlè àkíyík àwòlè bèèrè ọ̀kan lèèyàn mẹ́ta ní òní tó ní ìpín kó mọ́hun ní o inú kó jẹ́ tí ẹ tí wọ́n bá mú yóò wúlò fún àbí kó jẹ́ tọmọ ìyá rẹ̀ tó sọ ọ́nù àbí kí ìkòkò jẹ́ ó gbé ìsìláàmù tó wà pàtàkì kòkò jẹ́ pé ilé ní ò lè dára rẹ̀ gbé o lóòótọ́ wùwá kó dọ́rọ̀ ẹni tó ní àmọ́ kò tó wùwá kọ́ o waste sallallahu alaihi wasallam ṣe ẹ gírí ṣe kìí sọ̀rọ̀ bí pé kan kìí sọ̀rọ̀ pé ẹbí lẹ́yìn tó bá òkú ṣe èyí tí ò ní waste Ànábì ní kìíyùn lẹ́ àmọ́ ti ewúrẹ́ kìíyùn ó jẹ́ òyìn tí wọ́n pé gbogbo alájọlús yíyà lák àwòlè àkí àwòlè wọ́n wá béèrè tí àbá ti wá mú nǹkan pàápàá wá jówó Ànábì nìkan mú lẹ́yìn ọdún kan tó wà rẹ̀ tó wá wá Ànábì wá ní tọ́ ó di tiẹ̀ rálíkà máa lò láà yóò tí ìmọ̀ ìyàṣà owó Ọlọ́run tí máa ń fẹ́ tó bá wù owó Ọlọ́run ìtumọ̀ ẹ̀ ni pé ẹni tó ní wà lóòótọ́ ṣùgbọ́n àmọ́ kí wá làwọn àfọwà sọ ní orú kọ́ ìdá àwọn wá ní pé yu'tabaru al-majhul kal-ma'dum ẹni tó ní nǹkan tá a mọ̀ pé òun ló ní àmọ́ á wà á treat kó exist á treat bí pé kò exist so that àwọn ẹni tó bá ní custody òun ó lò ìyẹn ni general rule fún nǹkan tí àbárí ẹ̀rí pé principle Islam ń bẹ
òun ni wípé so afẹ́kọ́ dọ́dọ̀ ẹ̀ tó sọ ọ́nù àmọ́ at the same time afẹ́kọ́ waste méjèèjì ní ká ti máa present ẹ̀ ẹ má máa present ẹ̀ bí pé bóyá kó dọ́dọ̀ ẹ̀ tó bá ní tó bá dọ́dọ̀ ẹ̀ kó sọ̀rọ̀ bó ṣe wà ń wò kó má waste náà wá irú owó táwọn ènìyàn wá claim yìí àmọ́ páwọn nǹkan wọn ní ṣùgbọ́n a kàn mọ́ wọn nígbà tó pààrí wọn mọ́ gbogbo ọ̀nà láti wá ẹnìkan wàá claim ẹ̀ kí lẹ́ wàá ṣe owó yẹn ti dówó ọlọ́run ẹ wàá lò sọ́nà ọlọ́run ẹ lò sáǹfààní gbogbo èèyàn but nígbà tó pé cooperative lẹ́yìn ṣe ẹ má gbàgbé tó jẹ́ cooperative nísìnyí ẹ̀yin ó máa lo kinní yẹn kìí ṣe fáǹfààní tiyín nìkan because cooperative kẹgbẹ́ àwọn kan jẹ gbèsè ẹ wá lẹ̀ bá wọn fi jẹ èyí lẹ́fẹ́ sanwó fúnra yín báyìí owó tiyín lẹ́ẹ̀fẹ́ kó dínkù ẹ̀ẹ́dọ́gbọ́n fẹ́ kílèmù wá àwọn yìí ní ó jọ ìdáyọ̀ wà ṣe nípa àti wo owó ìtí títí ààrí ok báyìí ẹ wá fi invest ẹ gbọ́ ẹ bá fẹ́ invest o nǹkan tí bá wá ń jáde ń bẹ ẹ máa fi ṣe something public good irú ìgbà tó máa bá àwọn iléèwé bá fẹ́ wọlé ìwé o tó máa ní ìdíwé o ẹ wọ public school kan bá inú owó àkíwá account ẹ gbọ́ mi ẹ̀yin náà máa mú owó pé ẹ̀yin náà ń ṣe kí ni kó ẹ̀yin náà ń rọ́ọ̀nù ẹ̀ ìfẹ́ sanwó fúnra yín bẹ́ẹ̀ pé àwa là ń ṣe business yìí expertise wa la lò no problem ìgbélé yẹn ká sọ pé kì í bá ṣe owó cooperative bá ní ẹni tó ní tó wà lọ́wọ́ rẹ̀ làbá ní kólò ànílé nǹkan èèyàn ò hé àwọn ènìyàn ò claim ẹ̀ ní ǹjẹ́ ẹ mọ̀ pé as we speak now even ní Nàìjíríà ní central bank ní gbogbo ẹ̀ wọ́n ní unclaimed dividends ní gbogbo báńkì káàkiri ẹ lè fọwọ́ ga o òfin ńláńlá ni torí pé àwọn èèyàn ò tí ì declare pé wọ́n kú àmọ́ ìjọba náà wọ́n pa ẹja lówó yìí àwọn nídìí owó àwọn dá padà àwọn ṣe kíni kan so irú ilé yẹn náà nígbà pa àmọ́ àwọn tó ṣe ẹ̀yin ẹ máa lówó yẹn láti máa fi ṣe dáadáa ẹ fi ṣe business fúnra yín ẹ fi ṣe nǹkan mi báwọn yẹn náà kọ ẹ sọdá kọ òun náà ni gbogbo àwọn bí àwọn Jaiz bank kíní kan náà máa ń ṣe sẹtẹmọ láwọn bá ní wọ́n ní wákù ní endowment gbogbo àwọn transaction táwọn Islamic banks àbáwọn tán Islam bá ṣe tán rí pé bóyá pípẹ́ àárí bí avoid the transaction but haram ni ṣe mọ̀ pé nǹkan pé ìsìn transaction kìí gbóhùn ní primary transaction but ó jẹ́ síbẹ̀ wọ́n á máa wá keep gbogbo owó yẹn sákàǹtì kan ní ó fi ṣe wákù yẹn òun ní ẹgbẹ́ wọn máa pẹ́tọ̀ wọ́n fi assist àwọn èèyàn ń bomi fún òní náà fúnra wọn so ẹ̀yin náà ẹ̀lẹ́sà mọ́ pé ẹ̀ẹ́dì san gbèsè àwọn tán jẹ gbèsè àfi bùkátà ẹni ìyẹn tí èsì bẹ́ẹ̀ ni wọ́n san fún ṣẹgbọ́n mi tẹ́lì kan máa mẹ́nà mẹ́mbà yìí tó ní bùkátà tẹ́lì pé pé ẹfẹ́ kó sanwó gbèsè fẹ́yìn kówó tí má fi dínkù tẹ́lẹ̀ òun ti jẹ gbèsè náà kó mọ̀ lé wa àmọ́ pé ẹ wà á fi owó olówó dí pé kówó tí má fi dínkù kò lọ ẹ mọ́ tí òbí lọ òun ni pé kọ́dà zaka tá à ń yọ ṣẹ̀rí ò fẹ́ ká fi dí bùkátà tó kó fi jẹ́ tọ́tọ́ ẹ̀ kó ṣe pé nísìnyí báyìí. Of course, no problem. Then, tẹ́ bá ti invest, ṣàpẹ́ ìní wàhálà ti dẹ̀ ṣe. Ẹ̀yin cooperative yìí máa gbowó investment gbóhùn lówó fi ìwé ṣe wàhálà. Inú ẹ̀mí nǹkan ẹ̀wọ̀n abẹ́rẹ́ ṣe dáadáa sáwọn tí wọ́n rí gbèsè san ní owó eléyìí òní. Àmọ́ pé owó eléyìí tó jówó ẹlòmíì máàlù láàlú ẹjọ́ jẹ́. Kó máa jẹ pẹ́yìn nìkan náà lẹ́yìn tí wọ́n tí wàhálà bá dé gbogbo ó lè tẹ́rí sí á sọ̀pọ̀ tí báwa náà jẹ́ ń bẹ́. Tẹ́ni ẹ bá padà yọjú ẹ̀yin náà wá sọ fún tẹ́ ẹ mọ̀ pé ìwé tí mo fáwọn ọmọléèwé ń jó ni ẹni tó lówó ti dé bá ó fún wọn léèwé lóòótọ́ ó fún wọn báàgì ó fún wọn kí nípa ẹ̀ràn lọ́wọ́ so wà láwọn àlọ́ náà. Ok. Tọ́. Ọ̀tọ̀ ni tí wọ́n ok. Wọ́n á ní yọjú mọ́.
tó ẹgbẹ́ wọn lè trace wọn. Ó ti yé mi, ó ti yé mi. Bọ́ bá yẹ pé yóò dáa fún tó bẹ́ẹ̀. Kò kọ́mọ́dà kó àkúrò àwọn àti gbá àkúrò àbá àtàwọn ọmọ àkúrò àwọn owó àwọn èèyàn lọ. Tọ́ ẹgbọ́ ẹ mọ́ ọ̀dà ṣé bẹ́ẹ̀ ló ṣe yọ yàtọ̀ ẹ jẹ́ ká nǹkan pé tí mo náà sọ̀rọ̀ wọ́n yà kọ́ pé nínú àwọn tí ẹnìkan ní 400,000 wà ní ọwọ́ ẹ̀jẹ̀ máa ń ní bí àgbẹ̀ kan àbí garanto àbí kíkà àwọn apè ẹni tí ò wá fìyà tí ò forúkọ ẹ̀ mẹ́ wọ́n á wà ló ń tíbi ẹbí yìí ni àbí ẹni nǹkan tó bá ti mẹ́yìn ìwọ àgbà 400,000 ẹgbẹ́ wọn lọ kó ẹni ẹ̀ percent òun náà sá lọ so gbogbo àwọn ẹ̀wọ̀n ti pe nọ́mbà gbogbo àwọn tó alẹ́ wọ́n dà 1 million naira lọ́wọ́ àbẹ̀ tó gbogbo wọn láti dá àwọn kan tí nọ́mbà àwọn ò lọ mọ́ rárá àwọn tẹ́lẹ̀ kò lọ sí. tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ṣe sọ ni the fatwa still stand bọ̀dọ̀ ẹ̀gbọ́n wọn ní àkúrúwà pé láwájá olówó kò wá claim ẹ̀ lẹ́yìn náà sọ́dà àkúrúwà béèyàn bá lówó ní kinní kan bóyá tó pé ó jẹ yíyan kò wá wá mọ́ ẹgbọ́ kò tí ì tọ́ pé kéèyàn jẹ owó rẹ̀ o ẹgbọ́ káfíìn náà kún o ẹgbọ́ tó bá yẹ kó bá jẹ gbèsè kan tẹ́ yọ gbèsè yín bẹ́ẹ̀ tẹ́ fún change déédéé àbí ẹ sọ pé báyìí báyìí àmọ́ kí ẹ sọ pé nígbà tí ó ti wá mọ́ ó ti jẹ gbèsè náà nígbà ẹ̀mẹ́ta ní kò dájọ́ kò dá kíní ẹ̀ kan so owó tó sì wà ń lẹ̀ ọ̀nà òun náà ló sì ní o Allahu a'lam tán.